ميما وانا جيت في قراني abajo jade tin ba ko nkan fun won yin
a ri pe le last recording yen fun are oruko tin je ki ise yokan won pe ni Leila to Tenzili tori nigba ti olorun so won na alquran o ni inna anzaina ufile last recording ipe reservation Leila to Tenzili ni pe ninu owu yen lasiko yen ni won so quran kale fun muhammad lara oruko to tun pe won pe ni Leila to mubaraka ملاكا بات شوكالاتا ونواني سلام هي حتى متلع الفجر وني الله يمي الله كما باب بو ان يهو متى شجر سواسل امي لا غاوكا تاتم كوتم كولي لا تلقوا فروني وني كيلوليتا في صوبة وني انا بيبا محمد صلى الله عليه وسلم وني من قام ليلة القدر ايمانا واحتسابا غفر الله ما تقدم من ذنبي ماني اني كان توبا كفوكم دي لاسكو لي لاسكو ريكوردي ماني غوغو ايشه تو تي شي سيين وا وا فوري اجين ايي نا تي كاما ما اوان لا كو كان تي نبه فون اكوكو لا تاما سو كو نبه ني به اونا ني بي فادر لي لاسكو ريكوردي خص الله تعالى ليله القدر بالبركه wani olohun se owule lati recordiri o sare sa pelu albaika to ko sinu e tori pe ko si ohun ko won teyin o ma se lasiko na talibaika ko ni wo nigba to n so albaika wani kawoye si oro aja pelu malu wani aja to ba fe bimo o le bimo mejo mewa nipa mi ama malu e ta ko ni obimo lodun yo si bimo kan aja si ohun ma bimo bi amerin lodun to shi meta ni fun lo yuti e oni bada se wa ma bi mo to ye e se ta jo po nilu bi ma lu se ko nilu oni se mo pe aja asko to ba ye ki o fi sun to se lati bi ago mewa leyin sai bi asko ta la fa ati ali faja ri o yo aja yo mo sai ki adugo ni oni bo gba e de re to ye ko fi mo sun fi sai ki igba ti awon malaika ba an so kale pe asko to ki wa gba to no no so kale pe asko to ki wa gba du awon ti won be mi ni asko faja ri igba na ni ate wa ni ohun fe lo sun won ni dede igba yen ni molu won ti ni ti e tori molu ma fa le ti e sun ni igba lo won wa ma ji didi to ba n ti yu a ma bo si dede asko gba du olohun iyen ni albaraka ti won aye na fi ni pe eyin eyan mi eyan ewu mi ya ibadi ọlọ́run ni ẹ má fòrí sùn ó ní kú mọ́ leela ilà kò leela ọlọ́run sọ fún anábì rẹ ipò rẹ muhammad dìde lóru rẹ kò bá ṣe díẹ̀ nínú òru rẹ wọ́n ní àsìkò owó ni gbígbà àdúgbò òru yẹn gẹ́gẹ́ bọ́ sí jù wọ́n ní ṣé lẹ́yìn iṣẹ́ ẹni torí látẹ̀yìn mọ́gìrìbì òun ni òru ti bẹ̀rẹ̀ nínú islam wọ́n ní ṣé lẹ́yìn mọ́gìrìbì sí ẹyìn iṣẹ́ ẹni àbí aago méjìlá sígbà kan wọ́n ní rárá pé aago mẹ́ta si aago sáskòtà kásùnbà tí n ṣe súlùsù léèlì yàní ìdámẹ́ta òru wọn nígbà yẹn ni àdúrà máa ń gbà ó náà ni àwa náà ti wá ń ṣe yìí kí oníkálukú wa ká dúnni mọ́ ìmọ̀ jílòru torí lára olùbáríkà tí ń bẹ fún òun tí kì í ṣe lè láti rìkọ́dì nìkan ní ń bẹ fún ìdí tí ọkàn fi ṣe àlè láti rìkọ́dì lẹ́ṣà ni pé òun bọ́ sí inú ramadan ó dé ní ẹ̀kejì ńbẹ̀ ó jẹ́ pé inú àsìkò yẹn ni ọlọ́run sọ kùránì kalẹ̀ fànàbí wọ́n dẹ̀ ní inda khatimil qur'ani fi istijabati wọ́n ní níbi ká máa parí alukurani pé káka kùránì tán igba àdúrà tó pọ̀ mọ́ bẹ́ẹ̀ ìdílé tán fi wá ṣa òrùlé láti rìkọ́dì lẹ́ṣà fún àwọn mùsùlùmí wípé ẹ̀yin mùsùlùmí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹnì kan gbà lọ́dọ̀ èmi ọlọ́run tó bá ti di nínú ààrẹ tó bá di mẹ́wàá kanyìn èmi ọlọ́run wọn máa sọ pé ọjọ́ báyìí ni torí tọ́lọ́run bá sọ pé ọjọ́ báyìí nílé láti rìkọ́dì yẹn bọ́ sí oníkálukú wa á kàn mọ́ ọjọ́ ẹnìkan látajẹ́ á kàn bọ́ síbẹ̀ á ṣàdúrà àmọ́ ọlọ́run ni mo fọ́nká fún yín ni pé tó bá ti di 19 kẹbẹ̀ sí ń wa tó bá di 21 kẹwa 23 27 tó fi dórí 29 òun náà ni àwa náà wá ń ṣe yìí àwa bẹ ọlọ́run ọba adékèọlá kódà kó mọ́ ṣàgbélé nìbàdàn fún wa àmọ́ èyí tá a ṣe tí àdúrà fi máa ń gbà eléyìí náà lèmi ló ṣe tádà mí òfìgbà àwọn náà sọ tí a pé eléyìí náà ló ṣe tádà mí òfìgbà káwọn máa kọ́ lórí àdúrà fẹ́ni kọ̀ọ̀kan wa wípé foríjì mi olúwa olúwa foríjì.
si aki olorun ati muhammad aba gba ti won ni ikale yi alajuwa nurudini ramileko omo ola ola ah oluwa dakun abio olomo je leyin lai lai ala ku fe yakuru amin ala we ni olorun amin ala ti leyin olorun amin igbadu atara anu olorun ara si olorun Olorun ba ni se fun yin. Amen. Olorun ya kuro. Amen. Aja na wo si wa, wo to ba mo wo wa. Na wo si. Na wo si. Ani ti o pe ode ni. Allah. Tori ka jo wa je. Tori ka jo wa mu. Ka jo wa san barika laaye ye je ka na wo si wa. Oluwa da ku abio, aja na wo si wa, ka ma tori yin pe baba ra lo ma sara si. Ah, ka ma tori yin pe baba ra lo church o. Rabile ku ma je wo fi foto e gowo kiri laarin ja si ju anu wo e oba fa daro ko si ju anu wo e ma ba ida saida ka ma tori yin de gbara lo masala si lo masala si ka ma tori yin de gbara lo church o church o ma je wo fi foto yin gowo kiri laarin ja si ju anu wo Oba fa daroko si ju anu wo ye papa ida saida owo ra ko bi o won ni kuli to wa le wala wuli ufulu olo je mi ya mi ogun awa ni fa da wi mu ba ni ra ko mu asan loju bi le ba ma won so pe le fe su allah bi le ba su aye ore ti ko fe ma allah bi le yi ti ma bayi olo won ti fe show pe enemy of progress lo show si ma ba dan wo lo mo ran allah ma wa ji oko ti eran e ji oko ti eran to ba tin di consul ma tan pepe lese to ma ko ti eran mi era kun ni atisin alaji wa ilara e se gan e ni kan le lo 10 minutes allah e so pe oni lenu o ma to be eh a na mo le afa fi fi afa ma bu me ti dide mo fun ni sara mi me ti dide afa je pe ah e le fe mi time temi oni lenu eda ku gugu awa yoku ta soro gugu awon baba ila fe jalbaka won baba ni ikaye de ni odidi time ni a bi jalbaka won baba mi agba e be begbe ti won e ma bo legbe bi e ma bo legbe bi baba mi agba bada mo de en wo pe 330 ni baba mi agba bada ugba program la ni 330 a de wa ni 8:03 bayi a ni 22 minutes nle a de be keep 8 dele ama fadua na nse sin sa ko jo pa wa mu yin ti pa ti pa na ni ko jo pa aba ni we kai ko no wa fun yin time o awon ko no wa ko fun yin olorun sa je mi yogun a de fe jam fa ni gugu awon baba baba erakun gugu eni ta ba fun ise juma run na te ba lori radio ba mi ani kaye wallahi wa ala alihi wa sahbihi أقدره ومقداره العظيم آمين إذا كان صلى الله عليه وسلم صلى الله عليه وسلم تي وان با فونيا ني ايشادو وي بي ايشادو باي ني كو لو كو في سورو تي ايان با تي جي اوما اوان اغبالاغبا تو دي مان تي وان بي لورو تو مو دي مان بي وان تي سو كو دي با تي وان با ايشا ان ديدي وي بي افا او تي تو awon ti won ko wa alasiko ni won ti won de mo nso asiko gba to de je pe waju awon agbalawa a lejo kan ta fe ma ro si o lo titi mo ki awon agbalagba ni kale awon to se wi pe awon na ni abatero godi da obe duo do lo sinsin baba olohun ko ba ni fi iso re sawon fa wa o amen mo ke ni ti o laye mi la ni tan teni kan kan o ba ni olohun baba mi agba ni ikaye mo ma n ti mo ba tele awon fa lo sode ti mo se mo ko di mo fun won mo ma n ko yin kan fun won bi pe mi ni mo ro yin yen kan kan o ba mi ni obi ti baba gba aye lara bi mo ti mo ko ni wi pe baba o ni sola koko obe ni koko baba o ni sola koko obe ni koko obe temi fi jeun koko obe temi fi jeun
ba lo fo temi ba mi niye to ba lo fo temi ba mi niye ko gbodo ku ko ma se riyonu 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 baba yesi wu odowo re ko gbodo ku ko ma se riyonu bijo ti mo ti wa ninu adugo yi ti mo ti wo inu ile yi mi ko ni yesi wu ni mo nje si gbogbo aye mo mi si mi wa meni to fi senu awon eyan pipe ani ikai ni won ki won ma pe mi kaluku wa nte mo mi lara mo wa wo bi aso ko si baba yi nje aso oko to se daada ni oko yen de nda yan lohun ko ma ti wa pe mi la ni ikai enikan to wa be won ma fi yesi wu si wa ti ma wo pe ani ikai yesi mi ko ni mo nje be eni to sise jije be olohun ko ba ni fi so re so awon afa wo lohun aya ta nto wi la ta o wa ma la wa ri fu ata o aya ta to wi la ta wa ma la wa ri wa fu ya da ta o ma mo da ta o so ma ta o fi ko bismillah lila fi tabani kifa wa fawa kale abdo bazal biti ledi atamahum min ju'in wa amahu min khawfin kun ti won pe ni oro ona ni nkan to jo wi pe akolu wa anfawu te ba ti so aso ni won ba ti awon te yan ba so ti won de ti do ye anfani to de ti sanfani ko so ro lori re eyi ti a fe so ti won ni ka so nipa ti won pe ni le lati le kodiri enti o da ru mo enikeni lowo ni ti enikan ko wo mo bi o ti je ọpọ ni kaluku fi n ṣe wipe ijọba yi ni ijọba yi ni anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi ba wa sọ nipa n ti wọn n pe ni lailatul qadr o ni kọla alifakihu wa imahu llahu ta'ala o la fọ ọjọgbọn kan lo sọrọ ku oluwa ku ba ni yọnu si o la nabi wa muhammad sallallahu alaihi wasallam o la nabi kharaja wa iza nasu kharaja wa iza nasu yatalahauna gaira anni yatalahauna fa qala an-nabiyyu sallallahu alayhi wa sallam jitu wa ana uridu ani ukhbirakum bi laylatil qadri gaira anni khashitu an tattakilu alayha wa sa an yakuna khayran fatlubuhu fil ashari al akhawakhiri sallallahu alayhi wa sallam sallallahu alayhi anabi lo joko pela won sahaba re ni jokan o wa nba won so nipa nti won pe ni lailatul qadri o ni nti won pe ni lailatul qadri lo won anabi lo won fe juwe re fun yin o ni to ba sele nbe ni pe o mun beru gaira anni khashitu anta takilu alaiha oni wahala ti wa nbe nbe na ni wipe mo nbe ru ko ma se wipe tin ba so pato ojo yi fun yin ta ba ni ijoba yi ni ti won pe lailatul qadr ijoba yi lo bo si ke ma ma ti wo wipe ijoba yi se bi ijoba yi ni won pe kini yi to ba de ti di ijoba yi ma lo sibe ma lo ta ma lo belon ma lo sibe oni n to daru meni keni lowo ni ti enikan kan won anabi wa ni fatilu buhu fil ashari al awakhiri oni ninu mewa to ku ta wa nbe yi to je pe nu re lati sele lati lu kodiri ya nabi wa muhammad oni nu re ni ka wa si asiko yen lohun de nsun tin hanun ase bi ba dua o nbe ninu ikeyin yen inu re ni le lati lu kodiri wa ti o se ni keni ti o le fo toka si wi pe ijoba yi lo bo si le lati lu kodiri yen na la wa fi be lohun fun ra wa ṣùgbọ́n kí a tó máa lọ ẹni tó jẹ́ olówó mi olúwa mi fọdí láti ṣe ìkínú rùdín ọmọ ọlá bàbá tí èèyàn bá fẹ́ galáyé ìwọ náà wàá láwọn kan tó jẹ́ wípé wàá máa wà ní abẹ́ wọn tó jẹ́ wípé nẹ́tíwọ́ọ̀kì wọn ó yóò máa papọ̀ mọ́ tiẹ̀ tí wọ́n náà ó fi tètè ṣe kí ni tí wọ́n náà ó fi tètè bó wá fẹ́ galáyé àwọn wàá máa tẹ̀lé kó lè tẹ̀ ga bàbá mi anábì ni tí kìí bá sọ láǹkan mẹ́ta kan tó ní agbára púpọ̀ jù ọmọ ènìyàn ò bá ti tẹríba fọlọ́run o dẹ́nìyàn ò bá ti ga fọlọ́run ni kò bá ti ní ìlòjú wa wọ́n á bí anábì pé kí làkọ́kọ́ anábì ní àkọ́kọ́ ń tọ́ ọmọnìyàn fi máa tẹríba fọlọ́run tí fi máa bá òun fọlọ́run àlèmọ́rọ̀ dùn ọlọ́run gbogbo àwa tá a jókòó lóru òní
gugu are ti an fi mo siyan mo olorun ni je se gugu wa o amen are ti mo seyan ti won tun fi mo bere are eyan lowo are eyan ipi e dakun labaye la nbere ti o so ko na ni eyin ko yi en ti mo bere nko sala to se rumu rumu to si pupa to de wu loju no yo so ko na re aleyin ko o to ba binu lo are ti so ni didakuda ninu aye olorun mo je se gugu wa o amen mo je so mo fu wa mo je so ko fu wa amen mo je sala so mo wa amen ka ni muhammad sallallahu alaihi wasallam are bi ni ale keji to mo ni fi mo teri ba fo olorun ti fi mo sadua Allah si o fe ku sori awo lori e o na ni alfakiru alfakiru o si ninu aye gogo ti ma yawa yawa saida gogo ti ma so yan do lo si ninu aye teyan fi da toro je ti gogo duki e ni ti o fi di teni ele ni o si a ma so mo eyan do mo olomo Allah o si a ma so yawo eni di aya alaya gogo kan to si ma so yan da ninu aye ololako olomo je o tele si gogo wa amen olomo je oru ni lati ni ko ni loni olomo je amo osi laaro amen olosan mo je amo lale osi osi sisi lawo asiye gogo afa ibrahimu olorun ni je omo osi o o ti to lawo olorun ni je omo osi leyin re abeka lebu olorun ni je osele si wa anebi ni ele keta si eya ti eda ma fi teri ba fun olorun o ni alimotu allah alimotu alimaut wallahi e gbo pe elomi ku lojiji bayi e ri age lowo njo keji e ri test ba lowo re njo mo jen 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 lo mo sa lo mo to abia to ko mo si mo to ku bayi wa en to ri ni jeta en to ri lara ti ga kon se won a lo ku loni ah afa ida ko ba ti didi alafa ka abi la ke lo mo jen ku bayi o lo mo jen ku bayi o eru oba ayare oja gbo nkan se olodun gbo nti imamu yan ku lojiji olodun je o sele si wa amen olodun je mi wo gbo lori adini amen ola barika ni muhammad sallallahu alaihi wasallam ko no ka wa tewo wa ka so pe kekere adanwo adanwo ni kekere adanwo adanwo ni oba to la adanwo ma fi kan wa oba to la adanwo ma fi kan wa se kekere adanwo adanwo ni ni la adanwo adanwo ni awo lara ta o gba adanwo si oba to la adanwo ma si wa adanwo pick up in his sati ama yasifu na wassalamu ala almusal alhamdulillah ibrahim tahina yusalu allah baba mi agba omola ko seni ti yo sunkun wonu ile yin ti ko ni rerin jade allah eyin leni ti ma nfi oyaya ti fi ma ntore ko wa ni sani ti yo fi oyaya tore laye ti gogo aye oni deru e Allah ima fi oyaya tore yin lo je ki gogo aye deru yin won wa npe fun yin eyin ko ni won npe fun sara leni sara ye ni won oni lo fi de ni apele o wa ko ma lo do ni olodun je alibarika e si pa 10000 fun 1000 se won ni kan lo ni bukata ni Allah sugbo ba to ni yin ko se yin be gbogbo ẹni tí ń ṣàdúrà látàárọ̀ lẹ ń kó àdúrà wọn fún mélòó là látún ní kọrin làmọ lọtẹ ti máa ń ṣe bẹẹ ẹyin ò gbé látún ní kọrin ti yín kalẹ̀ torí kẹ́ ẹ fi lè pawó ẹ gbé kalẹ̀ láti fi ṣe sàárà ni wọn lówó àwọn aláṣà látún ni ẹsìkìnì ẹ gbé kalẹ̀ láti kìnì láti fi ṣe sàárà ni kálukú nínú rẹ wá ń dùn ni yóò délé ẹlẹ́ra ó yá gbé agbádá sí àsìkò ló jẹ́ kí máa gé kéèké kí mo de ma like portable mo de wa endorsive ko sasiko e ba mi na wa so ba na pa mo la baba ke wa la ta be pe ku da ko mo pa baba omo la taun da ko ma se baba aja wi de le ko mo ala wa ma tete ku ki le ala wa ma da woro o ya ki ku da ko ma pa baba taun da ko ma se baba komo lawa ma tete ku kile lawa ma da o sape komo lawa ma tete ku kile lawa ma da wi pe komo lawa ma tete ku kile lawa ma da o ya wa ni si ku da sige oba ti ko temi sire ọlọkan sọ pe
àwọn èèyàn wa ń benefit níbẹ̀ ẹni tó lè ṣerú tá ń ṣe yìí wọ́n kì í ṣàtẹ̀ǹtẹ̀ pa kalẹ̀ lónìí o ẹni tó lè ṣe tá ń ṣe yìí wọ́n àwọn tí wọ́n ń ṣe saudi ni wọ́n ti gba owó tí wọ́n fi ń ṣe sahara kọ́ ni wọ́n ń ṣe àágùn tí ilẹ̀ fi ń ṣe tá ń ṣe nínú ìmọ̀ tó lọ́ ń fún yín àwa sàdúrà pẹ̀lú alùbáríkà ọgbọ̀n tí wọ́n ń bẹ ní kàlẹ́ pé ọlọ́run mọ̀ jẹ́ ó tán amínà ọlọ́run mọ̀ jẹ́ kó tán amínà ọlọ́run mọ̀ jẹ́ kó tán amínà gbogbo ẹni tó bá rò pé yóò tán èèyàn máa dé dídé yín bá kálukú ó halẹ̀ ṣùgbọ́n yíhalẹ̀ dídé yín kìí ṣe ti tàbùsí kódà kìí ṣe ti mùnáfìkì ilẹ̀kùn lé yín ẹ sílẹ̀ fún gbogbo ayé táwọn yẹn dẹ̀ ń wọbẹ̀ tí wọ́n dẹ̀ ń rẹ́rìn wọ́n dẹ̀ ń wọbẹ̀ wọ́n dẹ̀ ń rẹ́rìn wọ́n dẹ̀ ń wọbẹ̀ wọ́n rẹ́rìn àwọn ọmọ àlùbáríkà yìí tí ọlọ́run kó tì yín yìí ó tó kẹ́ lómi ò ti gba wọn nígi lórí kí wọ́n ti bá yé tí wọ́n lọ. ọ̀nà tó náà ń gbà rí kíní yìí kìí sọ̀nà kan tí ń gbà tí kálukú sọ̀rọ̀ èyí tẹ́yin náà mú dá láṣẹ ntá àti ìrírú ẹ̀rí ni ntá àti ìrírú ẹ̀rí láláṣẹ yìí ni ẹ wá mú dé kèé wá sí ti mùnáfìkì kìí ṣe ti kèé ta kìí ṣe nítorí pé fẹ́ gbóúnjẹ lẹ́nu ẹ̀yà máa ṣe kápẹ́ kìí ti gbóúnjẹ lẹ́nu àwọn kan ní fi máa jẹun ní tèmi kìí ṣe bẹ́ẹ̀ ẹ̀yin ṣe tíyín ẹ fi àfẹ́ẹ̀tì ẹnì kankan tẹ́gbẹ́ nìkan lè alẹ́ tọ́ka pé à ṣe bí wọ́ọ̀rí lágbájá torí tẹ́nìkan bá ti ń ṣe nǹkan kan tẹ́nì mi ò bá ṣe wọ́n á fẹ́ fi nǹkan tí ń ṣe wọ́n á fi bá kẹlòmíì jẹ́ nta yìí ń ṣe wọn ò fi ba nǹkan jẹ́ ẹ fi ń tún nǹkan ṣe ni wọ́n fi máa wú pé àwọn àfọ́ àwọ̀ òkè ọlọ́mọdé kẹ parẹ́ ọlọ́mọdé kẹ parẹ́ wọlé àbáríkà oṣù yìí ọlọ́mọdé parẹ́ orú yìí náà ni màá fi sàdúrà fún yín pé iná àdìsá iná ó fi láìlá tìlí kọ́dìrì wà má hadìrà kà má láìlá tìlí kọ́dìrì láìlá tìlí kọ́dìrì ha irú mi láti sá àkàrí tànà sanúlímọ̀ nlá ìkàtúwàrú òfin yá ìsìnì rẹ mi ń kúlì. ọlọ́run kó má fi kàn mí ọlọ́run má fi kàn mí wọ́n lọ́la haúlá wàlẹ́ àkùwọ́ta a lọ sí ọdọ bàbá wa ìṣẹjú náà ṣe mọ pa padà ṣe special prayer ẹ fẹ lónà ìṣẹjú special prayer nu bismillah.
Omola. Emilekun. Iye po lore o. Po. Sori nto wi to be wa. Ka ma lo pada gbagbe je asare se yen ladua. Asare se ladua. Adua yi. O kere niye, nkan mefa ni won bere fota ninu e. Allah. Ma wa tele mi omola. You want me, but...